This be like, come on, let's go. Gbogbo ọ̀nà ti gbà pọ̀ náà làwà ìgbò
gbogbo wọn náà ti gbà kọ́nà làwà igbó kọ́ tá a bá tún rẹ́ni tó ń ṣe èméjì arán ló ń ṣe bàbá tún rẹ́ni tó ń ṣe èméjì arán ló ń ṣe àwọn tó lọ́pọ̀ láti gbóṣùbà fún iṣẹ́ wa àwọn tó ní làákàyè tó gbóṣùbà fún iṣẹ́ wa dúpọ̀ pé rẹ lọ. Àlejò alásàlá ti yìnbó ọkọ̀ dùn. Àlejò alásàlá ti yìnbó tòsí tòsí àgàgà tó bá sọwọ́ òwúrọ̀ kùtù ní dájí sí ni ó máa dùn yóò sì bá wọ. Ọlákíyẹ ni ara lọ. Bàbá yìí ó dùn jù. Sí ni ó máa dùn yóò sì bá wọ. Ọlákíyẹ ni ara lọ. Bàbá yìí ó dùn jù. Sí ni ó máa dùn yóò sì bá wọ. Ọlákíyẹ ni ara lọ. Súpọ̀dùn báyìí ó dùn jù. Sí ni ó máa dùn yóò sì bá wọ. Ọlákíyẹ ni ara lọ. Ìyẹn jẹ́ ká jò. Sí ni ó máa dùn yóò sì bá wọ. Ọlákíyẹ ni ara lọ. Ọmọ ẹ bá mi jò. Sí ni ó máa dùn yóò sì bá wọ. Ọlákíyẹ ni ara lọ. Màmá mi sì jẹ́ ara mi o. Sí ni ó máa dùn yóò sì bá wọ. Ọlákíyẹ ni ara lọ. Àlùjọ mú bẹ́sì kaní. Sí ni ó máa dùn yóò sì bá wọ. Ọlákíyẹ ni ara lọ. Àlùjọ mú bẹ́sì sẹ́ni. Sí ni ó máa dùn yóò sì bá wọ. Ọlákíyẹ ni ara lọ. Ó pọ́nra ó pọ́nra. Sí ni ó máa dùn yóò sì bá wọ. Ọlákíyẹ ni ara lọ. Ó dùn jù. Sí ni ó máa dùn yóò sì bá wọ. Ọlákíyẹ ni ara lọ. Má jẹ́ kí wọ́n parọ́ fún ẹ sọ tójú rẹ̀ o. Gbogbo ẹ̀yà sọ̀rọ̀ ẹni lẹ́yìn o. Ṣé ipá lọ́rùn ni òjò yìí o. Gbogbo ẹ̀yà sọ̀rọ̀ ẹni lẹ́yìn. Ṣé ipá lọ́rùn ni òjò yìí o. Ẹ káàbọ̀ ṣẹ́ ti dé o. Kí lẹ rí mú bọ́ níbi àbọ̀sí o. Ẹ màmá káàbọ̀ ṣẹ́ tún ti dé. Kí lẹ rí mú bọ́ níbi àbọ̀sí o. Òfó bẹ ṣe ń fẹnu ẹ̀ gan sọ̀rọ̀ wa lẹ́yìn o. Lọ́lọ́run mi máa tún bọ́ ń ṣọlá o. Ṣọlá alhamdulilah. Bẹ ṣe ń fẹnu ẹ̀ gan sọ̀rọ̀ wa lẹ́yìn o. Lọ́lọ́run mi máa tún bọ́ ń ṣọlá o. Ọ̀tá mi ayé náwó náà. Ó yẹ káwọ yíyan kó. Torí pé ibi táwọ̀ yín dé. Níbẹ̀ lágbára ìmọ̀. Níbi tẹ́gbẹ́ ń jàporó. Làwa ti gbọ́ná mi ràn lọ o. Àti lọ mọ́ yín lọ́wọ́. Gbogbo ẹ̀yà sọ̀rọ̀ ẹni lẹ́yìn o. Ṣé ipá lọ́rùn ni òjò yìí o. Ọ̀yẹ́ ìbọn ọjọ́ fún ẹgbàá lọ. Ẹ̀sọ́ bójú rẹ̀ o. Gbogbo gbogbo ẹ̀yà sọ̀rọ̀ ẹni lẹ́yìn o. Ṣé ipá lọ́rùn ni òjò yìí o. Ẹ káàbọ̀ ṣẹ́ ti dé o. Kí lẹ rí mú bọ́ níbi àbọ̀sí o. Ó fọ́ ni jọ. Ẹ káàbọ̀ ṣẹ́ tún ti dé. Kí lẹ rí mú bọ́ níbi àbọ̀sí o. Bẹ ṣe fẹnu ẹ̀gbọ́n sọ̀rọ̀ wa lẹ́yìn o. Lọ́lọ́run mi máa tún bọ́ ń ṣọlá o. Bẹ ṣe fẹnu ẹ̀gbọ́n sọ̀rọ̀ wa lẹ́yìn o. Lọ́lọ́run mi máa tún bọ́ ń ṣọlá o. Don't mind them. Ọjà Ali na mi má ní Adé Himsadan. Wọ̀mí Alfi Himsadan. Fáàgì Sáyínà ẹ̀hún fàáhùn láyé kò sí ro. Gbogbo ẹ̀yà sọ̀rọ̀ ẹni lẹ́yìn o. Ṣé ipá lọ́rùn ni òjò yìí o. Sọ fọ́dẹ tó fẹ́ pèrè. Mo tọ́jú ebè. Ẹ̀wí fọ́dẹ tó fẹ́ pèrè. Mo tọ́jú ebè. Èyí tó fẹ́ pẹ́ fún. Kó má gbàgbé àjàbọ̀ sílé. Ẹ̀wí fèyí tó fẹ́ pẹ́ fún. Kó má gbàgbé àjàbọ̀ sílé. Ẹni máa bá lásàlá tó ṣe kọ́ńtà dígbọ́n. Ó ní táwọn lọ fún ṣòkòtò kirikiri. Ẹni máa bá ọmọ mẹ́ dínà dàgbòrò gan. Ó ní táwọn lọ fún ṣòkòtò kirikiri. Orí kọ́lá òun ní bẹ̀rẹ̀ ìní tó dúró gan. Ó ní táwọn lọ fún ṣòkòtò kirikiri. Àlùkù ránì ní tún bẹ̀rẹ̀ ìní tó dúró náà. Ó ní táwọn lọ fún ṣòkòtò kirikiri. Gbogbo alẹ́ ní má dé. Tó fẹ́ máa jọyàwó ṣe láàyè ní. Kúlà sáyé mo pè gbọ́dọ̀ ṣubú. Ọ̀tá alẹ́ ní má padà. Tó fẹ́ máa jọyàwó ṣe láàyè ní. Ogun alẹ́ ní má dé. Mo fẹ́ máa jọyàwó ṣe láyé ní. Pẹ̀lú ọ̀tá alẹ́ ní má padà. Mo fẹ́ máa jọyàwó ṣe láyé ní. Èdè Màrí jẹ́ kí wọ́n kò ló mẹ́ta. Wọ́n já sí kànga kí wọ́n máa kígbe wá ẹni. Èdè Màrí jẹ́ kí wọ́n kò ló mẹ́ta. Kí wọ́n já sí kànga kí wọ́n máa kígbe wá ẹni. Yasala. Ọlọ́run ti kò ní kú. Aláwù láti fún o. Ọlọ́run tó ń ṣàánú. Ọba tó dá mi jẹ́ ń rọ́jú rere.
shanu Oba to da mi jen lo jurele Lodo awon eniyan rere Tori bono ba fe shanu eniyan Se bomo eniyan la Ani bono ba fe shanu eniyan Se bomo eniyan la Ba de se so wi paye da yi kai Emi si tun ma won eniyan to je ni rere Ba se wa so wi paye da yi kai Emi si tun ma won eniyan to je ni rere Olorun je roju rere Lodo awon eniyan rere Esala ayu ya ko oju rere Olorun rere Olorun ta ma ku Ma esala Baba jide don fowo sanu Baba mi alashe opreso petroleum Asi waju ni gogo ipo ki apata Omo abosu ni baba ope baba omo Opreso lola lo uwo ni soku Otumba ilase eba mi karede akogu Asi waju wadini fun gogo ile yewa Alaji fatai oko mu ino alajade Oko alaja sikira tule mi Baba Rashid, Baba Alhaji Mutida Amasi Ajibola Petroleum Tokaye Alhaji Fatai, ile aye re oni baje Gbogbo omo t'Olorun fun ewon oni ra Kole danku apase olori ni ipinle Ogun Ọkan Rahima Alhaji to seyan re Baba Junior, Baba Kamal danku o seyan Baba Kadiri Ola Baba Wasila Oya eba mi karele ope ilase o Oga nla ni gogo boda patapata Oko kudi oko ralaja sadiatu Baba korede baba bolu onite Ope ilase eni ba ni ko mare yo So fun wa ko ya ere ere wa oni duro Gogo ni kata eba mi ka lo soku eye Nile bale ni jom mi yo baba jide Agba edu keji oko re ni yori aran Baba temilade owo baba arin ola O ti famode joye dandan ni wa fa agbalo Lola Olorun emi re o ma ni kuru Ape ole sani ko pe to adura mi o Ha ya ya ko ni o Olorun ti ko ni ku Agbawo lati fu o Olorun ko sanu Oba to da mi je nroju rere Oluwa Femi Ogo Oluwa Omo Ilogo Alase Fodo Rentas Olori Oko Ala Aji Atulasi Olaide Oyibo Elepo Owo Elepo Ni Wona Alaji Jamiu Alaga Fun Gogo Union Ilaro Pata Jamiu Mo Gba Fun Eto Alaji Wasi Oluwa Ye Ilaro Nile Babaro Kip Babaro Kipa Olori Re Aro Ilaro Mo Kake Weje Nitile Toko Alaji Salami salu akirogun ni gogo atan sani maja to lori oko oko tayo baby ola baba ki kumi baba faru baba fitia mo ma kirogun dada maja ba mi toju alaji akere maja lori odo baba ta gogo wode ye wa oko ra laja basura tu baba lekan ah olorun je roju rere lodo awon eniyan rere ami o sala Ti ko ni ku Alahu latifu Olorun to shanu Oba to da mi je nroju rere Lodo awon eniyan rere Oya ko tun ti le se ri ki mi so ni o Opo mo so ni le omo opo mo jugun Oko fun mi lola baby o gbajumo le eyan Lola Olorun oro aye e oni ruju Dr. Lalekan Kazeem mi Mokadam Alase Mokadam Ex-Senta Labuja Oko oyin kan so lawo awo oni mosi Omo won ni kiru agunbe oni lori Ore ni won pelu Dr. Mutiu Akinsanya Oko Miriam omo Adeoye Gangan Mutiu omo won legba mo ni
shabi ipuku won lohun a ma mu edede alaji mansuru shoru kemi alaji oluwa ni shola baba oloye repete chief mayegun ilu peju oke odo amase winna kure bi to du bi o winna mansuru most coming baba iyebu baba modina ola baba mansuru chief oluwa segun ori yomi mo baro de ogun ala kokan lomo oke atapata agba kini fun gogo imasaye amase ori yomi baba yomi de bami toju owo kade mansuru mi ako sign up baba dese wa to gbafe alagaro ita osi mi ti le toko owo ni koko sami o ma mi jabo adeyinka musiri baba poki ms owo ọkọ suriya ayobami adelani ọrẹ mi akọji ọba sọrọ sọrọ baba oyin dàmọ ọlá o ṣe niyan rere yasala yaya akọyọ owo gidi owo ti ko ni ibi owo ti ọlọ́run tó ń ṣàánú ọba tó dá mi jẹ́ ń rọ́jú rere lọ́dọ̀ àwọn ènìyàn rere. ó yẹ bá mi ká lọ sí kìrù o kàtúbẹ́ ọmọ ọmọ mi lọ kìrù sàtúbẹ́ mo ló ti yá ní kìrù o kàtúbẹ́ ẹ̀yìn lọ́mọ onílẹ̀ òbí o kàtúbẹ́ onílẹ̀ ọmọ ọlákọ̀ ń gúdù mi kàtúbẹ́ ẹ̀yìn lọ́mọ onílẹ̀ òbí o alaji razaki alaze rasulak mutos akunbe eyin lomo onile obi o oko alaja aisa tu mi feyi seto akunbe eyin lomo onile obi o oko alaja kadrija tu mi moji sola akunbe eyin lomo onile obi o akunbe abdurazak ola baba raza akunbe eyin lomo onile obi o akunbe odile omo ola kan gudu mi akunbe ẹyin lọmọ onílẹ òbí o akunbe. ó ṣe mo dúpẹ́ abọ́sẹ̀dé bèrè mama owen mama oyin kan sọlá mama ìfẹ́ olúwa bá mi ká lọ sọ́fà nílé alákànnì ajíga ní ìkórí yọmi mayegun ó yàtọ̀ sí wọn jàre o ó yàtọ̀ sáwọn àgbà òfìfo akànnì ó yàtọ̀ sáwọn àgbà òfìfo orí ọmọ kò yàtọ̀ sáwọn àgbà òfìfo tó ń dúró oró wọ́n tó báyìí kan tó báyìí kan tó báyìí kan náà. mo máa ń tí wọ́n fi ṣàkàwé èèyàn gidi tí gbogbo aráyé kan ó fi mọ̀ pé èèyàn gidi ni ìwà ìrẹ̀lẹ̀ lákọ̀ ń fi mọ̀yàn léèyàn gidi wọ́n á bá ní wá ń jẹ láì nígbàrí ìtọ́nù kankan aṣọre ńlá fúnni lójijì láìdẹ tọrọ ó fúnni lódìdí mọ́tò kò ní ṣèrègùn ó tún fúnni lọ́wọ́ etí kẹta ò lè mọ̀ sí àwọn ìwà wọ̀nyí lórí yọmí fi sọpráìsì mi gan àkànní ó yàtọ̀ sí wọn jàre ó yàtọ̀ sáwọn àgbà òfìfo orí yọmí ó yàtọ̀ sáwọn àgbà òfìfo àkànní ó yàtọ̀ sáwọn àgbà òfìfo tó ń dúró oró wọ́n mayegun ọba ilé alábàbà sọdíìkì mi ọkọ alájà fatima bọlá mi àbákẹ́ adé mama alimọ ọmọ ọlọ́fà mọjọ náà màre o ọkọ alájà afúnṣá bọlá kejì náà àbákẹ́ ìjẹsà òṣèré onílẹ̀ obì ṣàlòhùn mama ọlámidé gina tó gbayì nílùú ọ̀ṣọ́gbó aláṣẹ alfa gbọ́n ti bismuth tí ò lè parun aláṣẹ alfa gbọ́n ti bish international orí omi ó yàtọ̀ sí wọn jàre o ó yàtọ̀ sáwọn àgbà òfìfo akasabi ó yàtọ̀ sáwọn àgbà òfìfo oṣù ọjọ́ ó yàtọ̀ sáwọn àgbà òfìfo tó ń dúró wóró. mo túmọ̀ nìyàn kan ṣó tó jẹgbẹ̀rún èèyàn lọ ó lọ́pọ̀lọ́ pípé ó gbọ́n ó mẹ̀tọ́ mẹ́tọ́ gan ẹni bá mẹni tí mo ń sọ ọ̀ọ́pẹ̀ bòógì ajì ibrahim akànbílẹ̀ ni à ń ṣàlàyé aláṣẹ ebony consultant olùdámọ̀ràn mi ọkọ̀ ìyá ọ̀yọ́ àjọkẹ́ àjàrà ṣídàtù mi mama ṣẹ́gun mama ashraf òní ṣòfò ọmọ tọ́jú wọ́n jì mo jí sọ́lá mi mama ayọ̀mí dé ó yàtọ̀ sáwọn àgbà òfìfo ó yàtọ̀ sáwọn àgbà òfìfo ebony ó yàtọ̀ sáwọn àgbà òfìfo tó ń dúró wóró. alájì ẹbọ ní ìdákun bá mi rèé ṣàlàyé fáwọn
mo ke ade tohun wi pe mo ma mi si regun mama tayo mama yetunde mama farida to me ama shubi aro alaji sawali uleta alaja rupka ya aya agba ni ya ere gangan alase sanfatix fm to pa yi kakakiri ore abe kemi suliya tu mama ejire mure ni keji rahim sama sami ntiye alaja agba oyato samon agba ofifo aya phoenix oyato samon agba ofifo kini mo ri oyato samon agba ofifo to ju oro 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 Banki mama shola aya Ibrahim mu alase albarika loju travel and tomani le ma fe lo aji lo umura egba be awon ni gbogbo london lo ti da won mo bi afin egba mi ori gade oko alaja fausa papa tunde baba miriam temi tope abe ni o mami toju deji joseph baba agami alase ko promotion to gba yi bi osupa deji joseph oya to si won jare oya to sawon agba ofifo iko oya to sawon agba ofifo promotion oya to sawon agba ofifo don't worry.